gómìnà Seyi Makinde fi èèyàn mẹ́ta jọba nìbàdàn, àwọn ẹni yóò sì mọ̀ wípé wọ́n fi àwọn jọba. Kí ló dé tí à ń fi àṣà ilẹ̀ Yorùbá gbolẹ̀, a sì ń dorí àṣà náà kodò, a sì wá mọ ìtumọ̀ láàrin ọba àti gómìnà? Ṣé òṣèlú náà tún ti dé ìdí ọba ilẹ̀ Yorùbá ni? Pàápàá ilẹ̀ Ìbàdàn yìí sì wà láàrin àwọn ìlú tó jẹ́ ìlú ńlá nílẹ̀ Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá, jẹ́ ọ̀kan gbòógì tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá. Wọ́n máa ń sọ wípé irú eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rùbà ọlọ́rọ̀ nínú. Èyí tí wá ṣẹlẹ̀ báyìí, ó sì tún wà nínú ìwé ìtàn wípé gómìnà ilẹ̀ Ọ̀yọ́ Seyi Makinde ó ti fi àwọn ènìyàn mẹ́ta jọba tí wọn ò sì mọ̀ pé àwọn fẹ́ jọba, pàápàá wọn ò sí nílé, ẹ̀yìn odi ni wọ́n wà. Títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò sí lórí àpèrè, wọ́n sì fi wọ́n jọba. Ibo náà ti ń ṣeré eléyìí ti wà nínú ìwé ìtàn. Ọba tó jọba tí ilẹ̀ bàjẹ́, orúkọ ò lè parun. Èyí tó sì jọba tí ilẹ̀ bẹ̀ gún, orúkọ ẹ̀ náà ò lè parun. Èyí ti wà nínú ìwé ìtàn. Bí gómìnà Seyi Makinde bó ṣe ń fi àṣà ilẹ̀ Yorùbá gbolẹ̀, ó ti wà nínú ìwé ìtàn náà nìyẹn o. Tá bá yọwọ́ wípé bíá èyìn kan wà tó wà lójú ogun tí wọ́n sọ wípé òun ló gbọ́dọ̀ jọba, náà ni wọ́n ní ẹ̀tọ́ láti fi ẹni bẹ́ẹ̀ jọba tí kò sì ní sí lórí àpèrè. Tàbí tí a bá rí i pé ẹnìkan wà nínú oyún tí ọkọ rẹ̀ sì wà lórí àpèrè, tí ọkọ rẹ̀ sì ti jásẹ̀, tí wọ́n sì rí i pé ẹni tó wà nínú oyún yìí, ká máa wò bíá ọkùnrin ló máa fi bí, á lè bọ́ sí orí àpèrè. Náà ni wọ́n ṣe máa ń fi àwọn ẹni bẹ́ẹ̀ jọba láìsí ní orí àpèrè nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Seyi Makinde kò tẹ̀lé àṣà àti ìṣe Yorùbá, kò fẹ́ mọ̀ ibi tí àwọn ẹni yìí wà, kò fẹ́ mọ̀ bíá wọ́n ní ẹ̀tọ́ sí i. Òun kò gbé wọn síbẹ̀, ó sì fún wọn jọba láì jẹ́ pé wọ́n wà níbẹ̀. Ó ti wá dáni lójú gbàǹgbà báyìí wípé irú àwọn ọba eléyìí kò sẹ́ni tó mọ̀ wọ́n ní ilẹ̀ Yorùbá. Pàápàá kò sí òde tí àwọn ọba eléyìí lè lọ tí àwọn náà máa fi rí àyè láti sọ̀rọ̀. Wọn ò lè fògìrì kọ́ náà fẹ́ lọ bá Olúbàdàn, nítorí pé Olúbàdàn á béèrè pé ibo ni wọ́n ti wá, ibo ni wọ́n ti fún wọn jọba, báwo ni tí wọ́n ṣe jẹ́. Tó bá lọ sí ọ̀dọ̀ Ọ̀ọ̀ni, wọ́n á sọ wípé Ọ̀ọ̀ni gbá béèrè lọ́wọ́ wọn pé ta lẹ̀yin o, ibo lẹ ti wá, nítorí pé kò sẹ́ni tó mọ̀ wọ́n nílẹ̀ Yorùbá káàkiri. Èyí tó dùn mí gan-an, tó sì dùn gbogbo ọmọ Yorùbá lápapọ̀ pátá ni wípé a ti gbọ́ nínú ìwé ìtàn wípé wọ́n lè fi ẹnikẹ́ni jọba tí kò sì ní sí lórí àpèrè. Tó bá yá nísìnyí, Seyi Makinde á máa mú ẹni tó bá wù ú láti fi jọba, á máa mú síbẹ̀. Bóyá ó wá láti ilé ọba ni àbí kò ṣẹ̀ wá láti ilé ọba rárá, ìyẹn ò ní kan Seyi Makinde o. Ó máa gbé síbẹ̀ ni, ó sì máa fi jọba, nítorí pé ó rò wípé bí wọ́n ṣe ń ṣe nínú òṣèlú tiwọn, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe nínú ọba ti ilẹ̀ Yorùbá. Kò mọ̀ wípé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ó yàtọ̀ pátápátá sí òṣèlú tiwọn tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n á wà nínú ìwé ìtàn wípé Seyi Makinde fi àwọn èèyàn mẹ́ta kan jọba nílùú Ìbàdàn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ àwọn ènìyàn mẹ́ta yìí kò yọjú. Bẹ́ẹ̀ ni àwọn ìjọba ń bá ètò náà lọ níbi ìfinijọba tó fi jẹ́ wípé
fọ́tò wọn ni wọ́n gbé kalẹ̀ tí wọ́n jáwé orí sára fọ́tò wọn.